nínú olóṣèlú tó ṣe é fi yangàn láyé ọmọ tó ojú ó gbókùn ó ń dá ńláńlá olóríire tó fẹ́ gbogbo aráyé nílé lóko ni àgbà ọ̀jẹ̀ nínú olóṣèlú tòótọ́ ẹ̀yọ́ gbókùn ó pàràwọ̀ ó pẹ́ tipa tó wojú Joseph ẹ̀yọ́ ti jẹ̀sẹ́bì nínú òṣèlú Kwara State pátápátá pàtàkì jùlọ níjọba ìbílẹ̀ Òkè Ẹ̀rọ ọmọdé tàgbàlagbà ni wọ́n kan sáárá sólóríire ẹ̀yọ̀ kì í jà bẹ́ẹ̀ ni kì í bínú olúwa ọba ló fọpọlọ jíǹkí ẹ̀ pátó ojú Joseph ẹ̀yọ̀ ni wọ́n sọjọ́ ìbí ẹ̀ lọ́wọ́ o bàbá rere bàbá kẹláyé wí onínúure ó sì níwàre ọmọ 75 years ní sọjọ́ ìbí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ ó yẹ ká jọdá ńláńlá ká jọdá mùsùlùmí dùmarè pé Joseph tọwọ́jú ẹ̀yọ̀ ọba àdúpẹ́ ooo ẹlẹ́yinjú ẹgẹ́ ni mo wí o ọlọ́pọlọ pípẹ́ ni ìmọ̀ ń bẹ lágbárí rẹ̀ tó pọ̀ pé Joseph kàwé dé góńgó ó gboyè olóyè ọlọ́pọlọ gbogbo bí ó gbé kàwé pátá ibẹ̀ ló gbé ń gbẹ̀bùn ẹ̀bùn ń bẹ lọ́rùn bọ́lá bí ọ̀pẹ́ rẹ̀ nísàwọn èbó ńláńlá kí ni kí n sọ kí ni mo fẹ́ wí kí ni mo fẹ́ sọ nípa bá ẹ̀yọ̀ tẹ́mi ò sọ bàbá bàbá rẹ̀ ó ń dá ńláńlá ó yẹ kí gbogbo wọn celebrate bàbá àgbà ọmọ 75 years ọ̀rọ̀ àpárẹ́kọ̀ ojú ń dá ńláńlá ó ń dá bí ẹ̀dùn ọ̀rọ̀ bí òwe àbùkù òní kàn án Ẹlẹ́dùmarè níjẹ́ ogójú kú pásítọ̀ Máyọ̀wá tọwọ́jú ló ní kí n mọ̀ tiẹ̀ bí ọlọ́gbọ́n ẹ̀rù o pásítọ̀ Máyọ̀wá tọwọ́jú ó ní kí n mọ̀ tiẹ̀ bí ọlọ́gbọ́n wọ̀fà ó ní bàbá mi o àbùkù òní kàn án Ẹlẹ́dùmarè níjẹ́ ogójú kú ó ní àṣeyí sọ́ọ̀mù ọdún ayọ̀ lọ́sẹ̀ lágbára lọ́wọ́ Olúwa Mr. Joshua ó ní kó sọdún owó kó sọdún ọmọ kó sọdún àìkú tí í ṣe baálé ọrọ̀ ó ní ikú kì í pọ̀ fún àìsàn kì í ṣẹlẹ̀ lẹ̀ láéláé ó ní ikú òjijì ò ní pa àìsàn ò ní sí ọ́ ò ní ṣọ̀fọ̀ ọmọlọ́lá Olúwa kó gbọ́ bí olúgbogbo ti gbọ́ kó gbọ́ bí olúgbogbo ti gbò kó gbọ́ bí àgbàkà tó gbogbo fọmọ́ ń ṣagbára ọmọ wú yáyáyá dákínní àníkù owó àníkù ọrọ̀ lọ́dọ̀ tiẹ̀ pa Joseph ẹ̀yọ̀ ikú òjijì ò ní pa ọlọ́lá Olúwa ọba ò ní ṣẹ̀wọ̀n Mr. Joshua Máyọ̀wá ó ní kí ni tó ìgbín ṣe ó ní yọ̀bọ̀ ní tó ìgbín yọ̀ pásítọ̀ ní wàá yọ̀bọ̀ lọ́wọ́ ikú kí ni tó ìgbín ṣe yọ̀bọ̀ ní tó ìgbín yọ̀ wàá yọ̀bọ̀ lọ́wọ́ àrùn wàá yọ̀bọ̀ lọ́wọ́ ìṣòro ayé gbogbo ò ní mọ́fọ́ ò ní pòfo ò sì ní fòfo sẹ́nu kò sí bó ṣe pátọ́ láyé ò ní mọ bọ́jì ọmọ lọ́lá Olúwa ọba ò ní kábùkù dúdú parí ọlá ẹlẹ́yinjú ẹgẹ́ adúmáradán dúdú yẹmí ọ̀pẹ́lẹ́ńgẹ́ agùntàsọ́ọ̀lù ẹlẹ́rìn ẹ̀yẹ lẹ́nu awẹ̀wò àràbí ẹni lọ́rẹ̀ sàmì ìyàwó ọkùnrin gbọ́ngbọ́n gidi anípúpọ̀ lẹ́wà bàbá tó dáa tó yáyì tí ò lẹ́gbẹ́ ni mò ń wí o ọmọ láfúnyẹrí ọmọ ẹ̀ka lúkòkò ọmọ aláka ìsápá ọmọ gbẹrẹgẹdẹ nínú búkẹ́ ọmọ sùn ọ̀bí òwúrẹ́ ọmọ òró nígun ọjà ara wọn ẹyẹ ní ọmọ sògùn ẹ̀kàn ọmọ arọ́bẹ̀rẹ̀ ọmọ múlùkàn jàrá bá iyán ọmọ kèsílúlẹ̀ àwọn yèdè ọmọ òyìnbó rìn ẹ sáré padà ní kíá bàbá ọdúpẹ́ o bàbá ọyọ̀ púpọ̀.